ẹ ṣeun ní ọjọ́ kan mo dẹ̀gbẹ́ lọ ìgbẹ́ alẹ́ wọ́n wá rí èkùlù ní ìbọn sí ìbọn mi á ń pàṣánà ìwọ́n á ń gbọ́ wípé ẹni tó wá lórí òun igi kan ń bẹ à ń pè ní ìrókò igi wa tóbi mo rò pé àṣì àwọn tó ní ẹran níbi igi wọn wà wọ́n pé nígbà táwọn fẹ́ mú ọ̀ṣọ́ lẹ́ẹ̀kan ń bọ́ ọkọ ni wọ́n ń gbígbẹ̀ fún èkùlù ni. Bàbá mi ti bá gbọ́ yé ìgbà tẹ́ ẹ sọdẹ lọ tẹ́ ẹ lọ sínú jù. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ṣe wá rí ẹranko èkùlù. Bẹ́ẹ̀ni. Lẹ bá kẹ́wọ́ sí kóbà. Ìbá mi pàṣánà. Làwọn kan wá sọ pé ohun ojú ń wà lójú rí. Bẹ́ẹ̀ni. Ìbá wọn ń kìlọ̀ àwọn fẹ́ mú ọṣọ ògbọ́. Àwọn wo ní sọ̀rọ̀? Àwọn àlìjànú ni. Àwọn àlìjànú ni. Bàbá báwo lẹ ti gbóhùn wọn báwo lọ ṣe ń dún? Ṣé bí àwọn èèyàn ṣe sọ̀rọ̀ náà wọ́n ti ń sọ̀rọ̀? Ohùn wọn yàtọ̀ fún tiwa. Ngbà ìdè bẹ́ẹ̀ gbogbo àwọn aláyé wọn ń ké lókè ní àwa méjì níjọ́ náà. Àwọn ìyá mi. Bẹ́ẹ̀ ni. Wọ́n ké lókè. Mú ńlá mọ́ yóò já padà. Ilẹ̀ wá ṣèṣì lọ́jọ́ náà. Nígbà tí ọgbà tó ní já máa lọ á lu abọ̀ ìkóbẹ̀rẹ̀ rẹ̀ tá a fi sẹ́nu tí ọjọ́ bá fẹ́ lè tí wọ́n pẹ́ ìgbésẹ̀ ló fi ké mọ́ yóò sì rí bẹ́ẹ̀. Kódà mo tẹ̀lé àwọn ọdẹ lọ tí wọ́n yìnbọn sí ẹfọ̀n torí ẹfọ̀n méjì wọ́n ní takọ́tabo abo ní ọ̀ṣáájú ọkùnrin ọkọ rẹ̀ ọmọ bọ̀ lẹ́yìn tábẹ́bẹ́ dò láwa wà wọ́n wá yìnbọn sí wọ́n yìnbọn dé tó wò yín wọ̀hún ń dalẹ̀ ẹrú ni èmi kó sí ihò abẹ́ odò báyìí bàbá tí mo tẹ̀lé nì nígbà tí wọ́n náà fẹ́ yíwọ́ bàbá náà ṣe ó ṣe bẹ́ẹ̀ sí ẹfọ̀n bá ń gbọ̀n bá ń gbọ̀n bó ṣe na lẹ́nu. Ẹfọ̀n tó ti táwọ́ sí tó ti gbìjà. Bẹ́ẹ̀ ni. Lórí pé ó ti tùrù síbi kí ìṣèbétu sí yẹn. Mo yìnbọn sí ojú kan ṣoṣo nìbọn bá ìmọ̀lò. Ojú kan ṣoṣo nìbọn tí ló bá. Bẹ́ẹ̀ ni. Òye mi ẹ ṣàlàyé fún ọ dáadáa. Ojú kan ṣoṣo báyìí náà ni mo yìnbọn sí ojú kan náà sì lọ tábà eyín rẹ̀ gùn tó báyìí. Ṣé ojú tó fi rí ìrìnà lẹ́ ń sọ yìí? Bẹ́ẹ̀ ni. Ẹ yìnbọn sí nínú lójú? Bẹ́ẹ̀ ni. Ṣé ìgbẹ́ ọ̀sẹ̀ lẹ́dẹ lọ́jọ́ náà àbí ìgbẹ́ alẹ́? Ìgbẹ́ ọ̀sán mọdẹ. Ìgbẹ́ ọ̀sẹ̀ yìnbọn sí lójú? Bẹ́ẹ̀ ni. Ọ̀tá wa gbà lójú ẹyọ kan òun kí ló wá ṣẹlẹ̀ bàbá mi ń gbà tẹ́lẹ̀ kújà? Ń wá ń lọ ẹran tí mo yìnbọn sí lójú bò ló ń ṣe é ń gbọ́dọ̀ mo rí tí ń ferí gbági tí ń ṣìnà tí ọmọ nà mọ́. Tí ń jàporó. Èmi bá ń lọ bẹ̀. Ṣé ẹ rí tí ń lọ bẹ̀ báyìí tó rí mi lọ́kàn kan tó fojú kan yòókù yìí rí mi ń bọ̀ wá ni. Ń tọ̀ yìí bọ̀. Mo bá họ nígbà mo họ mo á jìnnà mo wá lè gọ ọwọ́ ẹ rántí pé àdá là fi já nígbà mo dìde sí báyìí dé ẹ rí ẹgbẹ́ tí ń gbò báyìí nígbà tí ìsàfihàn. Àṣẹ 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 tókun bá dẹ fún ní bá ṣe wọ ní jágánjìgì kò ní kéré òkòkò mára lé ìwọ̀fọ̀ ìgbólógún jẹ́ tí dámọ́ lẹ́sẹ̀ fìgì pààlọ́ ògbó nígbà ogun wájà fọlódì ìyọra. Àmì àṣẹ wá. Ìjẹ́bọdé ilé tó bá wa lẹ́jẹ̀ mà ṣe àgbàlagbà tó ń bá wa lẹ́jẹ̀ mà ṣe hùn obìnrin tó bá wa lẹ́jẹ̀ mà ṣe ọkùnrin tó bá wa lẹ́jẹ̀ mà ṣe hùn àwa dúpẹ́ púpọ̀ pẹ́ bá wa lẹ́jẹ̀ àtiwá o adúpẹ́ lọ́wọ́ ọkùnrin adúpẹ́ lọ́wọ́ obìnrin adúpẹ́ lọ́wọ́ ọmọdé adúpẹ́ lọ́wọ́ àgbàlagbà adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ lè ṣe oyè lọ́hùn káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbálá ayé ojú tẹ fi ń wò wá ò ní fọ́ etí tẹ fi ń gbọ́ wa ò ní di tòfòtàrù yóò máa gbẹ́dùn pẹ́ wò yín towó tọmọ tìrẹ gbogbo yóò yàlé wa ba gbogbo yín akẹ́bẹ̀sì mọ́lẹ́sẹ̀ oyè lọ́hùn TV káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbálá ayé pé àwa ni atojúbọ létí mọ bí ọbẹ̀ gbẹ́dùn àwa la bá lọ sí ẹsẹ̀ kúkú àti ibi tó jìn láti lọ mú àwọn àbọ̀sẹ́pọ̀ alágbára ilẹ̀ Yorùbá wá fún yín èyí ló mú wa tàtà pòrò tá a tẹkọ̀ létí
tá a lọ sí ìlú Omi Ọ̀dàn lọ́dọ̀ Olú Ọdẹ tó wà ń bẹ̀ kàkà kí Olódùmarè kò sẹ́pẹ̀ mi mò ń jẹ́ tí mi ò di etí inú báyìí dejò ń lò mò ń jẹ́ gbèjègbèjọ má rorò òkú rorò kì í kó yẹn jọ yóò bẹ́ẹ̀ ni àwa lọ́mọ àgòrò bọ́ọ̀lù bọ́ọ̀lù bẹ́ẹ̀ ni ẹgbọ́bì fòsìkà ẹlọ́sù rẹ̀ dùn àtàgbọ́ tó bá yanu kótó ibi burúkú ló ń bọ́ sẹ́nu babalá bàbá wọn àgòrò ọmọdèjì ọmọ owó ìyá wọn o tó ń fowó ọ̀pọ̀lọpọ̀ rẹ sí. Òkàrè gbèrè àwárí òní ìbàjẹ́ àwọ̀ títò tó bá máyé ohun tó múrọ̀rùn ó máa mọ̀ sí kàkà kí Olódùmarè. Èyí ló mú àtàtà pòrò tó láwọn àgbàlagbà bọ̀ wọ́n ní. Mẹ́wàá ń ṣẹlẹ̀ níjù ààrẹ tí lè gbọ́ ààrẹ tí lè gbọ́ ààrẹ tí lè mú mọ́ra ni. Kí lójú ọ̀dẹ́ rí inú gbó kí lójú ọ̀dẹ́ rí níjù kí lójú ọ̀dẹ́ rí tó jẹ́ pé bá délé kò tẹ́lẹ̀ tí ròyìn. Àwọn àgbàlagbà sì bọ̀ wọ́n ní ìbádélé wí ojú Olúwa rẹ̀ ò rí nǹkan kan ni. Èyí ló mú àtàtà pòrò tàfi ń tọ̀ àwọn olúọdẹ wá kán lè bá a fi ìrírí tí wọ́n rí nínú gbọ́dẹ bọ́ wa àwọn ìrírí tó ti rí nínú jù kán lè bá a fi bọ́ wa káwọn ọmọ ayé òde òní ká bá a lè rẹ́ kọ̀ọ̀kan lára ẹ̀ ká sì bá a lè jàǹfààní àwọn nǹkan kan àti nǹkan kan lára àwọn àgbàlagbà pàápàá jùlọ ẹni tó bá jẹ́ pé ó tún jẹ́ kó ní ìṣòro kan tàbí nǹkan kan tó fẹ́ kí wọ́n bóun wójútùú sí wọ́n lè pẹ̀lú àwọn bàbá yìí láti jẹ́ kí wọ́n bóun ṣe nǹkan kan méní tàbí méjì èjì tá a fi ń káàkiri nu k'Olódùmarè kó jẹ́ ká máa lọ rí ká máa bọ̀ rí. lágbàdo bàbá mi tá a bá lálejò fún tọ́jọ́ tòní nílùú Omi Ọ̀dàn bàbá mi mà kú kalẹ̀. Adakọ́lá bá yín bí Olódùmarè yóò jẹ́ ká rí yín pẹ́ àgbáyín adalẹ́ àtìgbà àti àgbáyín nǹkan kan ò ní bàjẹ́ ń bẹ bàbá mi. Ẹ dàgbà bẹ́ẹ̀ bá wa fi ara balẹ̀ kẹ́ ẹ dárúkọ yín fún gbogbo àwọn aráalé tó ń wò yín àti orúkọ nílùú tá a wá bá yín yìí pẹ̀lú ipò tẹ́ ẹ dìmú nínú iṣẹ́ ọdẹ. Ẹ ṣeun èmi ni wọ́n fi jẹ bàbá àṣàlẹ̀ ọdẹ. Èmi Alhaji Rasaki Omi Ọ̀dàn. Alhaji Rasaki Omi Ọ̀dàn tẹ́ ẹ jẹ́ bàbá ìsàlẹ̀ ọdẹ nínú ìlú Omi Ọ̀dàn. Ní Omi Ọ̀dàn tá a wà yìí ẹ ṣeun bàbá mi àgbáyé adà bàbá mi kí nìdí tí wọ́n fi ń pèlú yìí ní Omi Ọ̀dàn. Ẹ ṣeun ìgbà tí àwọn tá a lè tẹ̀bẹ̀ omi kan bẹ bí ilé nìsíyà yìí omi wa ló ṣe rẹ̀gẹ̀dẹ̀ àwọn àjànàkú máa wá pẹja ń bẹ tí ò sínú tàn ìtumọ̀ omi ni wọ́n fẹ́ ń pè bẹ̀ ní pé àwọn Omi Ọ̀dàn níbi báyìí yìí jẹ́ níbi ń jẹ́ Omi Ọ̀dàn omi ní bẹ́ẹ̀ níbi ń jẹ́ Omi Ọ̀dàn ìgbà sì wà ń bẹ àwọn àjànàkú máa wá tá a máa wá lu agogo fún wọn ẹ̀yìn ìbọn sí wọn o a máa lu agogo fún wọn náà ní fi ń jẹ́ Omi Ọ̀dàn. Omi Ọ̀dàn àwọn àjànàkú tí a mọ̀ sí erin bẹ́ẹ̀ni wọ́n máa ń wá síbẹ̀ bẹ́ẹ̀ni bàbá mi ẹ̀ wá máa lu agogo fún wọn bẹ́ẹ̀ni ta kí ló dé tẹ̀ fi pa wọ́n tó fi jẹ́ pé agogo lẹ̀ ń lùjó fún wọn. a ní oògùn ọlọ́dọ̀. ẹ ní oògùn tẹ́ ẹ lè fi pa erin lọ́dọ̀. a ní. Bàbá mi sọdẹ tí ń pa erin tún yàtọ̀ sọdẹ tí ń pa ìgalà egbin nǹkan kan ni. wọ́n lọ́dẹ tí ó pè ní kó tọ́jú igbé. ọdẹ tí ó pè ní kó tọ́jú igbé èyí tí ó pẹ̀fọ̀ kó tọ́jú àjàbò ọdẹ tí ó pa túrùkú kó má ṣàfihàn ojúgun. kò ṣe pa níbọn lọ́dọ̀ àmọ́ wọ́wọ́ ọ̀nà ká yìnbọn sí wọn torí ijọ́ míì wọ́n lè tó 10. tí wọ́n wà. àwọn kan bí ọlọ́gbọ̀n àwọn kan bẹ gẹ́gẹ́ bí ìyá odó ti rí òun lẹ́sẹ̀ tí wọn náà rí. gẹ́gẹ́ bí ìyá odó ṣe rí òun lẹ́sẹ̀ wọn ṣe fẹ́ paragada. kódà omi wọn ní jìnnà síwájú kájú yìí lọ. kájú yìí. omi ò ní jìnnà síwájú igi jẹjú yìí lọ. bẹ́ẹ̀ni. tí wọ́n wàá mú mi lójú níbi Omi Ọ̀dàn wọn. wàláhì. kábíyèsí Ògún ó yìí tún máa wá bàbá yá wọn tún wá fọ́ odò ni wọ́n wàá gbọ́n. wọ́n wàá kó ẹja bẹ̀. bàbá mi ẹ dákun àwọn ìrírí wo lẹ ti rí lẹ́nu ìgbà tẹ́ ń ṣiṣẹ́ ọdẹ kẹ́ ẹ lè fi bọ́ wa. ẹ ṣeun ní ọjọ́ kan mo dẹ̀gbẹ́ lọ ìgbé alẹ́ mo wá rí èkùlù ìyìn ìbọn sí ìbọn mi wá ń pàṣánà ìwọ́n á ń gbọ́ wípé ẹni tó wá lórí òun igi kan ń bẹ à ń pè ní ìrókò igi wa tóbi mo rò pé àṣì àwọn tó ní ẹran níbi igi wọn wà wọ́n pé nígbà táwọn fẹ́ mú ọ̀ṣọ́ lẹ́ẹ̀kan ń bọ́ ọkọ ni wọ́n ń gbígbẹ̀ fún èkùlù ni
bàbá mi ti bá gbọ́ yé ìgbà tẹ́ ẹ sọdẹ lọ tẹ́ ẹ lọ sínú jù. bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ ṣe wá rí ẹranko èkùlù. bẹ́ẹ̀ni. lẹ bá kẹ́wọ́ sí kóbà. ìbá mi pàdánù. làwọn kan wá sọ pé ohun ojú ń wá lójú rí. bẹ́ẹ̀ni. ìbáwọn ń kìlọ̀ àwọn fẹ́ mú ọ sówò gbọ́ àwọn wo ní sọ̀rọ̀. àwọn àlìjànú ni. àwọn àlìjànú ni. bàbá báwo lẹ ti gbóhùn wọn báwo lọ ṣe ń dún. ṣé bí àwọn èèyàn ṣe sọ̀rọ̀ iná wọn ṣe ń sọ̀rọ̀. ohùn wọn yàtọ̀ fún tiwa. ohun tàbí wọ́n sọ fún èkùlù wọn sáwọn wọn ní èkùlù wọn ni. àwọn ní àwọn ń sìn. tí wọn bá yọ dáadáa lè pa. wọ́n wá sọ pé ìgbà táwọn fẹ́ mú un sọ pé kó má jáde kò gbọ́ ohun tójú rẹ̀ ń wá náà lójú rẹ̀ ní. kí lẹ́yìn wá ṣèṣin gbà tẹ́ gbóró ọ̀rọ̀. ìgbà tẹ́mi èkì bọ́ tán ẹran ti lọ. ìgbà tẹ́mi èkì bọ́ tán èkùlù ti lọ mọ́tò yàrá yóò ṣe dúró nù. èkùlù tẹ́ ẹ ti pa tí wọ́n sọ pé. ẹ rí pa. ẹ rí pa. ìkúrọ èrè pa o. kábíyèsí ògún kábíyèsí olódùmarè. èrè pa ó ti lọ. bàbá mi sọ máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. sọ àwọn àgbọ̀ ọdẹ mọ̀ pé ṣẹlẹ̀ bẹ́ẹ̀. yìí ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kò sí jẹ́ ṣẹlẹ̀ kọ́nà òjì dáadáa ọmọ ṣẹlẹ̀ fún wa ni. àṣẹ àṣẹ àṣẹ. bí ọ̀sà ọ̀ràn kan tẹ́ sọ nítorí ojú ọdẹ bá rí ń gbẹ́ sí gbogbo ẹ̀ ló lè sọ tán. àárín yìí tó lágbára àárín tó rọrùn díẹ̀. ẹ ṣe bàbá mi àgbáyán dalẹ̀ olódùmarè ó jẹ ká ní pẹ́. bàbá mi ẹ dákun ẹja ṣe báyìí ṣe mọ̀ pé àgbàlagbà máa ń pa lówe pé okùn ò ní gùngùngùn kọ́mọ̀ níbi àti fà wá. kọ́mọ̀ níbi àti fà wá. iṣẹ́ ọdẹ tẹ̀ ń ṣe tí wọ́n fi ń ṣe bàbá àṣàlẹ̀ ọdẹ nílùú omi ọ̀dàn tá a wà yìí. bóò lẹ ṣe tọ̀ bẹ́ẹ̀ lẹ ṣe nìtẹ́ fi di ẹni tí ń sọdẹ tí ń gbébọn lọ sínú ìlú. bàbá mi àṣìpa ni wọ́n àṣìpa ni mo gbọ́njú bá wọn. àṣìpa ọdẹ. bẹ́ẹ̀ ni èmi náà wá ń tí wọ́n máa wá gbé mi lẹ́yìn lọ́gbẹ́. wọ́n ó gbé mọ kékeré fún mi pé kémi náà máa wò wọ́n á ń kọ́ bàánì lọ́dọ̀ wọn fi ń wò mí wọ́n ṣe ń yin ìbọn. èyí ni wọ́n máa pé má yìnbọn ọ̀pẹ́rẹ́ o wọ́n máa sọ fún mi kó o tó yìnbọn o ojú kan ẹran tó yìnbọn sí o má yìn ìrúkọ o wọ́n máa gbẹ̀ fún mi. díẹ̀ ń gbọ́ yọ níjọ́ kan mo tẹ̀lé wọn àparò wa ń ké mo bá yìnbọn sí ẹgbẹ́ kan tó dúró bàbá wò má ìgbà ó sì bọ́lẹ̀ wọ́n ló ti dọdẹ nu ìbọn ni wọ́n sì gbé fún mi láti kékeré ni mo gbọ́njú bá a ní. wọ́n lè kárí láyé. láti bẹ̀ díẹ̀ tọ́ ìmọ̀ fi ń wọwọ́ sí i fi ń wọwọ́ tèmi náà sí i mo fi di ọdẹ láàrin bí mo wá jẹ bàbá àṣẹlẹ sí gbogbo tí jẹ àwọn ọdẹ tí ń bẹ àwọn wà ń bẹ wọ́n bá mi láyé ni náà ni mo wá jẹ bàbá àṣàlẹ̀ wọn. ẹ wá jẹ bàbá àṣàlẹ̀ fún gbogbo wọn ọdẹ tó wà ní ìlú omi ọ̀dàn yìí kábíyèsí ògún kábíyèsí olódùmarè. bàbá mi ẹ wá já ṣe báyìí ṣe mọ̀ pé ẹ̀yin àgbàlagbà lẹ sọ pé kò sí bójú ọ̀run ṣe lè funfun tó ká má rí dúdú díẹ̀ níbẹ̀. bàbá mi já àti rọ́jọ́ tẹ́ ẹ sọdẹ lọ tó jẹ́ pé ilẹ̀ ń dòyì táǹjọ̀ ló sọ pé ẹ̀ ní gbẹ́nà tẹ́ ẹ parí kí ló ṣẹlẹ̀ ń jọ́ náà. ṣe rí níjọ́ tí mo dẹgbẹ lọ ṣe déédéé yìí àmọ́ mo sọnù láti nǹkan bí aago 10 àárọ̀ aago 10 òru mo tó délé. láti àárọ̀ aago 10 òru lálẹ́ lẹ tó gbogbo àwọn ọdẹ tá a jọ lọ wọ́n fọn fèrè wọ́n yìnbọn ọgbọ́n kankan olùdákó. kábíyèsí ògún kábíyèsí. mo wá débì kan àwọn bàbá mi wá ti ṣiṣẹ́ kan fún mi níbi ìyá àsìn sí ọ ti wọlé sọnù tó ọ padà délé rẹ ni. mo wá wọ ọgbọ́n kan à ń pè ní bo nígbà èmi mo ti sọnù jìnnà o wọn á dé pé òun wá fẹ́ kùn mí wọn á ẹ̀jẹ̀ rìn síbẹ̀ nígbà àwọn yẹn síwájú dẹ̀dẹ̀ ọba kan títì kan mo lè yá lọ yìí ọ̀dà níbi tó bá lọ ọmọ tẹ̀lé lọ bá ẹ̀ńsà ń lọ ń gbọ́ dẹ̀ kan ẹ̀ ń gbọ́ tí wọ́n ń gún tí wọ́n ń kíbò ṣe pẹ̀tọ̀ ọkọ̀ yín èdè náà wọ́n ń pa àwọn èrí àwọn yìnbọn àwọn ń du agogo wọ́n ń pa àwọn èrí alọ́kọ̀ wọn bọ́yè mi ni àsílẹ̀ mi náà ti ń sọ̀rọ̀. tó tún mọ̀ pé ẹ ti délé. ẹ sì mọ̀ pé mo ti délé. níjọ́ náà wọ́n ní ẹyẹ jẹ kó sì pọ̀ ọ̀nà. ẹ kú àgbà bàbá mi. níjọ́ náà mo rí i pé iṣẹ́ ni ó lónìí màá jẹ́ ká rí i pé ẹ ṣeun bàbá mi. ẹ dáàbò bàbá mi ẹja ṣe é báyìí. bàbá mi níbẹ̀ nínú ìbáwú yóò tó bí jù àwọn igbó tẹ́ẹ̀tì rẹ̀ yóò tó bí mélòó ṣe lè dárúkọ wọn fún wa pé igbó lágbájá mo ti sọ dẹ́ńbẹ̀ rí
Iju tàmẹ̀dù mo ti sọ débẹ̀ ẹ bá wa ka bíi méjì mẹ́ta ibi tẹ́ ti àwọn ibi tẹ́ ti dẹ rí. Mọ̀dẹ́gbó gidigidi. Ẹdẹ igbó onígidigidi rí. Mọ̀dẹ́gbó onígbà. Ẹdẹ igbó onígbà rí. Mọ̀dẹ́gbó ẹ̀sìn ẹ̀lẹ̀. Igbó ẹ̀sìn ẹ̀lẹ̀ sọdẹ́ńbẹ̀ náà rí. Sọdẹ́ńbẹ̀ náà. Kábíyèsí Ògún kábíyèsí Olódùmarè. Bàbá mi tàbá wa ń kà ní méjì mẹ́ta ẹran tó kù ti pa fún yín nínú ìgbẹ́. Ǹjẹ́ ẹ lè bá wa ka bíi méjì mẹ́ta ń bẹ̀ láwọn ẹran tẹ́ ti parí? Irú àwọn ẹran wo àtẹnẹwò lẹ ti parí nínú igbó? Mo pa gàlà. Ẹ ti pẹnẹkò tó ń pè ní ìgalà tó tún pè lágbọ̀nrín rí. Bẹ́ẹ̀ mo sì pa egbin. Ẹ pẹnẹkò tó ń pè ní egbin rí. Mo sì pa èkùlù. Ẹ pẹnẹkò èkùlù rí. Mo sì pa èso. Ẹ pẹnẹkò tó ń pè ní èso rí. Mo sì pa túùkù. Ẹ pa túrùkù rí. Mo sì pa tìrín èyí bẹyìn hàn gàgà báyìí ló ti jẹun. Ìmàdò. Ẹ pẹnẹkò tó ń pè ní ìmàdò náà rí. Ìmàdò ni lọ́fẹ̀ẹ́ ṣe mí léṣe. Bóòlù ló ṣe ṣẹlẹ̀ bàbá mi. Èyí ti ń pa wọ́n tẹ́lẹ̀. Níjọ́ tẹ́ ẹ pa màdò tó fẹ́ ṣe ilé ṣe kí ló ṣẹlẹ̀. Mo yìnbọn sí i. Ojú kan ṣoṣo nìbọn bá ìmàdò. Ojú kan ṣoṣo nìbọn tí ló bá. Bẹ́ẹ̀ni. Òye mi ẹ ṣàlàyé fún dáadáa. Ojú kan ṣoṣo báyìí. Náà ni mo yìnbọn sí ojú kan náà sì lọ tábà. Eyín rẹ̀ gùn tó báyìí. Ṣé ojú tó fi rìnà lẹ ń sọ yìí? Bẹ́ẹ̀ni. Ẹ yìnbọn sí nínú lójú? Bẹ́ẹ̀ni. Ṣé ìgbẹ́ ọ̀sẹ̀ lẹdẹ lọ́jọ́ náà àbí ìgbẹ́ alẹ́? Ìgbẹ́ ọ̀sán mọdẹ. Ìgbẹ́ ọ̀sẹ̀ yìnbọn sí lójú? Bẹ́ẹ̀ni. Ọ̀tá wa gbà lójú ẹyọ kan òun. Kí ló wá ṣẹlẹ̀ bàbá mi ńgbà tẹ́lẹ̀ lójú jà? Ní wá ń lọ ẹran tí mo yìnbọn sí lójú bò ló ń ṣe é ṣe ń gbọ́dọ̀ mo rí tí ń ferí gbági tí ń ṣìnà tí ọmọ nà mọ́. Tí ń jàporó. Èmi bá ń lọ bẹ̀. Ṣé ẹ rí lọ́bẹ̀ tí ń lọ bẹ̀ báyìí tó rí mi lọ́kàn kan tó fojú kan yòókù ní rí mi ń bọ̀ wá ni. Ń tọ̀ yìí bọ̀. Mo bá họ nígbà mo họ mo á jìnà mo wá lè gọ ọwọ́ ẹ rántí pé àdá là fi já. Nígbà mo dìde sí báyìí dé ẹ rí ẹ̀gbẹ́ tí ń gbò báyìí nígbà tí ìsàfihàn mo ju àdá sí ojúgun rẹ̀ ẹsẹ̀ kínní ẹsẹ̀ kejì eyín rẹ̀ ń bẹ lọ́dọ̀ mi lórí àárọ̀. Ẹ já ka ṣẹṣẹ kó bá lè má lọ mọ́. Eyín ìmàdò ń bẹ lọ́wọ́ yín di àárọ̀ yìí. Pẹ̀lú ògo Ọlọ́run. Kábíyèsí Ògún kábíyèsí Olódùmarè. Bàbá mi a máa ń gbọ́ pé àwọn ọdẹ máa ń sọ pé táwọn bá lọ sínú ìjù tẹ́lẹ̀ bá gbìjà bí irú èyí tẹ́ sọ yìí táwọn bá ní dúró bẹ́ẹ̀ ọmọdé yìí sí yíwò bóyá ẹ̀ yóò sì dúró ṣé bẹ́ẹ̀ ni àbí rọ́ ni. Kì í ṣe rọ́ ní tí òǹkálukú bá kọ́ ni wọ́n bá mọ̀ ní tí òǹkálukú bá mọ̀ ni. Wọ́n bá pe gbólóhùn fún báwọn yóò dúró. Pẹ̀lú ògo Ọlọ́run yóò sì dúró mẹ́ náà. Àwọn gbólóhùn bẹ́ẹ̀ tẹ́lẹ̀ lè fi kún téèyàn lè fi darí àwọn ẹranko nínú igbó. Àwọn èèyàn mọ̀ àwọn àgbọ̀ ọdẹ mọ̀ ń jọ òmíì wọn á fún wa ní ìkóbẹ̀rẹ̀ rẹ̀ tá a fi sẹ́nu tí ọjọ́ bá fẹ́ lè tí wọ́n pẹ́ ìgbésẹ̀ nu òfin ké mọ̀ yóò sì rí bẹ́ẹ̀. Kódà mo tẹ̀lé àwọn ọdẹ lọ tí wọ́n yìnbọn sí ẹfọ̀n lórí ẹfọ̀n méjì wọ́n ní takọ́tabo abo ní ọ̀ṣáájú ọkùnrin ọkọ rẹ̀ ọmọ bọ̀ lẹ́yìn tábẹ́bẹ́ dò láwa wà wọ́n wá yìnbọn sí wọ́n yìnbọn dé tó wò yín wọ̀ ọ̀hún ń dalẹ̀ ẹrú ni èmi kó sí ihò abẹ́ odò báyìí bàbá tí mo tẹ̀lé nì nígbà tí wọ́n náà fẹ́ yíwọ́ bàbá náà ṣe ó ṣe bẹ́ẹ̀ sí ẹfọ̀n bá ń gbọ̀n bá ń gbọ̀n bó ṣe nà lẹ́nu. Ẹfọ̀n tó ti táwọ́ sí tó ti gbìjà. Bẹ́ẹ̀ ni. Lórí pé ó ti tùrù síbi kí ìṣèbétu sí yẹn. Ó bẹ̀rẹ̀ sí gbọ̀n. Mo wà lẹ́yìn ẹ̀ ni o èmi sì ń bẹ lábẹ́ bí a ti jòkó yìí kẹ́yẹ̀ wá. Bó ṣe tóbi tóun. Kábíyèsí Ògún kábíyèsí Olódùmarè. Ẹ wàá béèrè lọ bàbá òun pé bàbá ohun tẹ́ ẹ dánwò yìí tó bá jẹ́rú èmi lèmi ó béèrè lọ́wọ́ yín o. Àwọn ẹ̀dánwò yìí ń jọ́ tẹ̀ bá tẹ̀lé mi wá tó jẹ́ mi nìkan ló kù nù pẹ́ tó sì fi tílẹ̀ fẹ́ máa dò yìí báyìí ṣe ẹ̀ ní fi láwà náà lọ́wọ́ pé báyìí láà ṣe báyìí láàtọ̀ tá a fi máa ṣe bẹ́ẹ̀ ti fi máa rí báyìí. Ẹ ṣeun ṣe rí èyí yọ̀ nígbà náà pé mo ní baba ńlé. Òwe àwọn àgbàlagbà ṣẹ mọ́ yín la tàbí kí n lówó ẹ̀yin àgbàlagbà pé kòsòrò tí ìjẹ́kọ́ mọ alágbẹ̀dẹ ó lọ́kọ́. Ìgbà tí ìrìn àti gbogbo orú wọn sí bàbá lọlé ọwọ́ mi ò tẹ́ mọ́. Kọ́dà bí wọn bá dọ́dọ̀ wá nísìnyí ẹni mo lè fi jẹ́rìí tó mẹ́rin. Ẹ kú àgbà bàbá. Bọ̀rọ̀ nu bàbá ń jọ náà. Bàbá mi ẹlẹ́yìn ti pa ẹranko egbin rí. Gbogbo wọn ni mo ti pa. Igbó wo lẹ dẹ níjọ́ náà lọ́hùn-ún tí Ògún fi pa erin fún yín? Bó lẹ ṣe pa sí gbé ọ̀sán àbí gbé òru? Ṣé ni? Egbin. Ṣé ẹ rí lọ́dọ̀ wa lómi ọ̀dàn? Ngbà náà bẹ́ẹ̀ ti máa rí àwọn egbin tí wọ́n máa lọ ni. Bẹ́ẹ̀ ti máa rí wọn odò kan bẹ lọ́dọ̀ wa wọ́n máa jẹ kí n bẹ̀. Àwọn sì lè dóde wọn ní
abẹ́ igi kọ́lá kejì pé mẹ́jọ mọ́ pa lẹ́gbin ni o. kò ló ń kà láwọn egbin tẹ́ ti pa dáadáa. kábíyèsí Ògún, kábíyèsí Ifá, kábíyèsí Olódùmarè. bàbá mi wá já ṣe báyìí kí ni tó fi jẹ́ pé èèyàn ọ̀dẹ̀dẹ̀ bá ń lọ sínú jù ẹ máa ń dira bẹ́ẹ̀ nínú ojú ogun ni. tẹ́ẹ̀ta mọ́ra ìkọ́pá bàǹtẹ́ nǹkan kan. náà wọ́n fi dá ọdẹ mọ̀ gbogbo àwọn tí wọ́n wọ Tógò yìí nìsín wọ́n lè ju wọn bọ̀ nísìnyí yóò ti wò mí nísìnyí pé ọdẹ bàbá yìí bàbá yìí náà ó ti wò pé ọdẹ ni tó ti yẹn náà ni ọdẹ fi há mọ́ra. ní ìdára ọdẹ máa fi ń dè mọ́ra. bẹ́ẹ̀ ni inú Tógò wọn nínú nǹkan ọjọ́ sí yìí bí a ń fi oúnjẹ sídìí yọ wà ń di àwọn ọdẹ ńjọ náà níbi Tógò báyìí náà ó sọ ó bẹ̀rẹ̀ nǹkan kan ó fi sí ìlà àjò kí nǹkan má fi wọn náà. ẹ ṣeun bàbá mi ìlú omi ọ̀dọ̀ tá a wá wà yìí bàbá ìjà arígbó tó jẹ pé tẹ́ ẹ bá sọdẹ lọ tẹ́ ẹ bá táwọ́ sẹrẹ tẹ́ tí òkú tí ìbọn òkẹrẹ ń tẹ́ tẹ́lẹ̀ òun bá fi sáré para tó sáré báyìí tó bẹ́ẹ̀ fi wọnú gbóhùn jù ó parí ẹ̀ tó rí pamọ́ tó wà. ọwà igbó wo ni kí lorúkọ ẹ̀ nínú ìlú omi ọ̀dọ̀ ipò tí mo dákọ ń gidigidi. igbó ní gidigidi. bẹ́ẹ̀ ni. tẹ́ ẹ bá fi sọdẹ lọ tẹ́ ẹ bá yìnbọn sẹrẹ tẹ́lẹ̀ ń wò bẹ́ẹ̀ fi kú tó bẹ́ẹ̀ sáré kẹ́kẹ́kẹ́kẹ́ tó wọnú gbóhùn ó parí. ẹ ní rí mọ́. kò sí kankan tẹ́ ẹ lè ṣe sí. pẹ́rẹ́pẹ́rẹ́ ó ti parí ńbẹ̀. èyí ò ní rí ẹrẹ̀ wọn mọ́. ohun ti lọ́nu àwọn àjànàkú ni wọ́n máa gbé igbó tí mo wí níjọ́ ó sì jìnnà sí púpọ̀ kò ju nǹkan bíi áfùmẹ́ẹ̀dì lọ sí wa. ẹ ṣeun bàbá mi àgbáyé adalẹ ìjà wa níjọ́ tẹ́ sọdẹ lọ tẹ́ ti ta wọ́sẹ̀rẹ̀ tẹ́lẹ̀ sì gbé ọ̀tá yín wọnú ògìtì ọ̀gàn tàbí inú igi ìrókò rí nínú igbó. ṣé n ò rí àmọ́ tí mo rí mo ń dẹ̀gbẹ́ lọ lálẹ́ mo wá rí ehoro méjì ọ̀kan ń woná fún ọ̀kan ń jẹ ń ṣe ọ̀kan báyìí mo bá gbé màá ṣe káà ìbá bá àwọn méjèèjì ìrẹ́ yọ̀kan mú bẹ́ẹ̀ ìbọn mi wá yọ nídìí. ìbọn yìí yọ nídìí. ìbínú ni mo bá lọ àwọn iléèbí ń jẹ àwọn obìnrin àwọn méjèèjì wọn fẹẹ jàǹjọ náà inú wa ń bí mi pé kí ní sẹ́yìn ní ìsìtẹ ní ìròrí ni mo ṣe gbé kábẹ́ẹ̀dì nù. mo ní kò dúró lé lọ nínú ẹ̀ka àwọn ìhòòhò tá a wí. tó túmọ̀ sí pé ọ̀rọ̀ tẹ̀yìn àgbàlagbà bá ń sọ pé ilé nìgbẹ́ tí ń dùn lọ pé tọ́jẹ́ bá ti gbé lé ẹran kú níjù ni ìdí ẹ̀nu. yíyọ tí wọ́n náà yọ ẹ fi bòmí pátápátá ní ìrìnà kankan kọ́dà àmọ́ bí àwọn ehoro ní lọ wọ́n bínú padà wálé pé ẹ̀yin wọ̀nyí apààyàn ní mo rí yín bá. tó túmọ̀ pé àwọn obìnrin yín méjèèjì tó fẹ́ máa jà nínú abúlé mi tẹ́ẹ̀ fi kú òun léwu jẹ́ kí ìgbẹ́hùn kó rọ̀ tó fi lé kábíyèsí Ògún, kábíyèsí Olódùmarè. bàbá mi wá já ṣe báyìí ìjà àti níjọ́ tẹ́ sọdẹ lọ tó bùn ilẹ̀ rẹ̀ parí nù gbẹ. síjọ́ tí yẹn sábà máa pẹran bó ti wọlé mọ́. bó ṣe wù yín lẹ̀ máa ń pẹran. pẹ̀lú ògo Ọlọ́run pẹ̀lú ògo Ọlọ́run mo sì lọ́jọ́ kan ìlú kan mo kọjá rẹ̀ ńgbà ìdé bẹ́ẹ̀ gbogbo àwọn aláyé wọn ń ké lókè ní àwa méjì níjọ́ náà. àwọn ìyá mi. bẹ́ẹ̀ ni wọ́n ké lókè. mo ní láwọn yóò já padà. ilẹ̀ wá ṣèṣì lọ́jọ́ náà. nígbà tí ọgbà tó ní já máa lọ a lu abọ̀ lásán ni kọ́dà àṣà àtàbà. kí ìgbà tẹ́ ẹ ti ráwọn àwọn aláyé tó ń ké lókè kí ló dé táyì ò tọrọ lọ́dọ̀ wọn pé nǹkan báyìí là ń wá kí o. nígbà tá a gọ̀ díẹ̀. ẹ̀wọ̀n kí tá a bá gọ̀ náà pé tọ̀ ẹran làrá ń wá lọ o ọjọ́ tí ń wí yìí àwọn ọdẹ yàtọ̀ fèmí o àwọn méjèèjì àwùjọ ta tẹsẹ̀ bọ́ tó márùn ní ẹ̀ńtà tàkùjọ lọ ní gbọ́dọ̀ ní èdè yìí ń yọ náà. kábíyèsí Ògún, kábíyèsí igbó ọrẹ là á pè é igbó ọrẹ là ń pè. bàbá mi ǹjẹ́ ẹ lè sọ̀rọ̀ fún wa nípa ẹranko àfìrìmọ̀jò ṣé ẹ pẹ́ ẹranko àfìrìmọ̀jò rí. mi ì pa. ẹ parí kí lẹ lè sọ fún wa nípa ẹranko náà. bí irú èwo ń bẹ. nípa ìtàn rẹ̀ bí ṣe ń gbésí ayé rẹ̀ ibi tó ń gbé báwọn ọdẹ ṣe máa ń pa. a ṣeun inú ihò ní gbé inú ihò ní gbé ẹran tó burú ni. torí béèyàn bá mọ ìwọ̀n rẹ̀ ní àwọn tí wọn ń pa tí wọn bá ṣètùtù rẹ̀ yóò ṣe ẹnìkan bẹ lọ́dọ̀ ẹnìkejì mi ní tó yẹ yín ẹran ní máa pa àfìrìmọ̀jò ní máa pa jù bẹ́ẹ̀ ní máa pa
nígbà tó obìnrin ó bímọ méjèèjì kò ṣe èyí tó lójú náà àwọn ọmọ rẹ̀ tó bí. ọmọ méjèèjì tó bí kò sí èkíní ò lójú èkejì tó tún bí lé òun náà lójú. báwọn á sàwọn ọmọ òun bàbá mi. kọ́dà wọn ti dá délé bọ̀. wọ́n ti dá délé bọ̀. àwọn ọmọ òun ti dàgbà wọ́n ti dá délé bọ̀ báyìí. àgàtú ni ọmọ ọkùnrin tọ̀hún yìí. sórí eyín ọdẹ wa ni púpọ̀. a máa sọ fún pé má máa parọ́ ẹran yín gbogbo ìgbà mọ́. ṣùgbọ́n kọ̀ọ̀kan á kún pé à ń sòdodo. èmi ọ̀pá o. kì í ṣe pé wọn máa pa lójú mi wọn ń pa mí mi ọ̀pá. àmọ́ òun ti ń pa gbogbo ìgbà ni àwọn ọmọ tí obìnrin rẹ̀ bí méjèèjì tó bí léra wọn afọ́jú náà wọn ò ní ojú kankan rárá. kábíyèsí Ògún kábíyèsí Ifá kábíyèsí. mo tún lẹ́lẹ́rìí kò sí yàyín ni. tí mo rí òun tí àwọn àgbàlagbà ti sọ fún mi pé kí n má ṣe pa àfẹmọjọ. ẹ ṣeun bàbá mi ẹ dákun tọdẹ bá lọ sínú ijù tó bá sọdẹ lọ nǹkan wo lọdẹ máa fi ń yẹ sẹ́wọ̀n torí pé mo gbọ́ pé gbogbo àwọn ọdẹ ló máa ń yẹlẹ̀ wò pé nǹkan yìí ṣe báyìí lórí àbí báyìí kọ́ kí ni nǹkan tọdẹ máa ń lò àwọn nǹkan wa àti nǹkan lọdẹ máa fi bẹ̀lẹ̀ wò. ẹ ṣeun ọdẹ tó bá ní erísun ẹ̀gùn tí bá máa gùn tó wá lọ tí òrójú tó yẹ yóò wá mú obì lápò yóò wá dà tó bá jẹ mọ́ kó sún sẹ́yìn ni níbi obì náà ni ó ti mọ̀ tó bá sì jẹ pé kó sún síwájú lẹ́gbẹ̀ẹ́ kan ni níbi obì tó bá jẹ pé ibẹ̀ náà ni ó dúró tí Ọlọ́run padà wá ṣe oore jẹ fún níbi obì náà ni ó ti yàn gẹ́gẹ́ bí bàtà ń bọ̀ gún. ẹ ṣeun bàbá mi lẹ́yìn obì ń ṣé nǹkan míì tún wà táwọn ọdẹ tún máa ń lò lóríṣiríṣi. àwọn àmì ń bẹ tí wọ́n máa lo tùràrí. wọ́n á máa lo tùràrí bẹṣẹ́ wò. bẹ́ẹ̀ tí wọ́n máa lo tùràrí tí wọ́n máa dáná. àní nípa pé tí wọ́n máa fi ń bẹlẹ̀ wò tí wọ́n máa fi ń bẹṣẹ́ wò là ń sọ ṣé nǹkan míì ń bẹ tó tún máa ń lò láti fi bẹlẹ̀ wò lẹ́yìn obì tẹ́ dákọ̀ wọn. èmi ọ̀ma lẹ́yìn obìnrin dé pé ká béèrè lọ́wọ́ ọ̀rẹ́ ẹja ṣe báyìí bàbá mi ǹjẹ́ bẹ́ẹ̀ ṣe wà ìjẹ́ ń dá yẹn lóhùn ṣé ń ṣiṣẹ́. níbi ìṣègùn. bí ìṣègùn. tí nǹkan bá ń ṣèyàn ní déédéé tájíkà tí pàmì ká tó bá wádọ̀ mi ń sì ń gbìyànjú tí pàmì ká káwọ́. ṣùgbọ́n tẹ bá rí ẹni tí nǹkan ṣe ṣé bí àìsàn ara ni àbí bí nǹkan tó bá lọ́wọ́ ayé nú. àìsàn ara tí ń bá ń ṣe àbẹ́rí ń fọ́ ni o àbí nínú ni o àbọ̀tẹ́jò mọ́lẹ̀ ni o lérí sí báwọn. àwọn nǹkan tẹ́ lè bá yẹn ṣe nù. ẹ ṣeun bàbá àgbáyé adalẹ bàbá mi tá a bá wá ní kákà ní méjì mẹ́ta ẹ̀wà kọ́rọ̀ ó lè yá ẹ ti lò tó ọdún mélòó báyìí tẹ́ ti ń ṣọdẹ. sallallahu alaihi wasallam tí mo bá bù kéré fúnra mi mo bù kéré yányán náà ni mo dákọ 100 ọdún. tẹ́ ẹ bá bù kéré fúnra yín lẹ́ẹ̀ máa dákọ 100 ọdún tó túmọ̀ pé tá a bá fẹ́ fojú sùnùkù wò yóò ti tó bí 100 ọdún tẹ́ ti ń ṣọdẹ báyìí. pẹ̀lú ògo Ọlọ́run pẹ̀lú ní báyìí. tó lóyìnbó ń pè ní 80 years. mákà mi 100 ọdún ó di ọdún 5 ní báyìí. mẹ́kà tẹ́ ẹ lọ ẹ ṣeun bàbá ń bí ẹ tiẹ̀ lọ́hùn 100 ọdún ó dín 5 tí ń ṣe 55 years ní tẹ́ ti lọ sí mẹ́kà. kábíyèsí òun kábíyèsí sọdẹ náà yín sì ń sọdẹ ní tó lọ ni. ọ̀rẹ́ ẹja ṣe báyìí bàbá mi bàbá bèdè bẹ́ẹ̀ ni ìbáwú wọ́n ní láyé àtijọ́ ara àwọn àgbàlagbà tó jẹ́ pé wọ́n ń fẹsẹ̀ rìn lọ mẹ́kà ni ṣé bẹ́ẹ̀ ni àbírọ́ ni. ìrọ́kọ́. àwọn àgbàlagbà kan bẹ tó jẹ́ pé wọ́n fẹsẹ̀ rìn lọ mẹ́kà rí. nígbà ẹ̀dùn yà yìí wọ́n fẹsẹ̀ rìn lọ nígbà ẹ̀dùn èèlà pẹ̀lú àtúnpè ibìkan ní Omidoyin ń bẹ. àtúnpè ibìkan lómidoyin. ìyá Bàṣírù òun Alhaji Gbẹ̀dú ní ajọ ní sẹlọmọkà lójú wa ni kì í ṣe pé ní pẹ̀lú ìtàn. bàbá mi nígbà tẹ́yìn fi lọ mẹ́ta ń gbà wọn ní tẹ̀sán kó ti lọ bí 100 ọdún ó dín 5 báyìí bó lẹ ṣe lọ irú bàálù wo lẹ gbé lọ bó lẹ ṣe rìn. ní Kánò la bá lọ. Kánò lẹ bá lọ. wọn ì tí ì ṣe pápá bàálù lọ ni. wọn ì ṣe pápá bàálù lọ nígbà náà lọ́wọ́. pẹ́rẹ́pẹ́rẹ́. Kánò lẹ lọ lẹ ti lọ wọ bàálù láti lọ sí Mẹ́kà kábíyèsí Ògún kábíyèsí Olódùmarè Olódùmarè ó jẹ́ kẹ́ pẹ́ fún wa ẹ tún gbó ẹ tọ́ káwa náà ká lè mú dákàn sí ẹ ṣeun bàbá wa àgbáyé adalẹ Olódùmarè ó jẹ́ ká lè pẹ́ ẹ wá já sí báyìí bàbá mi ẹni bẹyẹn bí inú bá ń rùn yẹn tàbí orí fífọ́ tàbí tó bá yẹ pé jò sẹ́ni ẹ̀yin ní nǹkan tẹ́ ẹ lè fún un bàbá mi jẹ́ lè yọ̀ọ̀da bóyá oògùn nínú àbógun òrìfà bí oògùn ejò tẹ́ ẹ sọ òun nìkan ejò tẹ́ fún wa pé ká lọ ṣe báyìí ká ṣe báyìí ká ṣe báyìí èròjà rò ní ju bí 2 mẹ́ta lọ. kò sí ní ju bẹ́ẹ̀ náà lọ. ẹ ṣeun bàbá mi. tẹjọ egbò ẹgbẹ̀sì. ká lọ wá egbò ẹgbẹ̀sì fún oògùn ejò. bẹ́ẹ̀ni
kẹ́ bó èpo rẹ̀. Egbògi ẹgbẹ̀sì tẹ́wọ́ máa ń tẹ̀ tán tí ewé rẹ̀ máa ń fẹ̀ tán máa fi ń bo obì ń. Yóò rọrùn. Àṣẹ. Ká wá bó èpo tá a bá ti wá egbò ń ká bó èpo rẹ̀. Iṣu ògbódò. Ká wá wá iṣu ògbódò tí iṣu tuntun bá ṣẹ̀ ń jáde sínú ìlú. Ẹ wá bẹ́ ní. Á wá bẹ̀rẹ̀ èpo iṣu ń kúrò. Ẹ wá mú egbò ẹgbẹ̀sì. Egbò ẹgbẹ̀sì tá a ti pa èpo ẹ̀ ń. Ẹ kò lè sàlẹ̀ kòkò. A kò sí sàlẹ̀ kòkò. Iṣu ni. Ṣé iṣu gangan náà àbí èpo rẹ̀? Iṣu gangan ni o. Iṣu gangan tó túmọ̀ pé igi tó wà nínú ẹ ti bẹ èpo ní ìdánù. Epo egbò ẹgbẹ̀sì ń kákó dànù ni. Igi inú rẹ̀ ń gangan la nílò. Ká kó sínú apẹ̀jọ́ ògùn. Ká wá mú iṣu ògbódò títún nínú ká fi sínú apẹ̀jọ́ ògùn. Bẹ́ẹ̀ni ìyókù ẹ tún wá kó ìyókù lé lérí. Èwo ni ìyókù? Ẹ kè yọpọ̀. Tó ti ní sí. Á gé egbòogi tí ó pọ̀. Ẹ tún wá kó lé. Ó túmọ̀ sí pé tá a bá ti pé egbòogi ẹgbẹ̀sì tó pọ̀ ká mú ìlàjì ká kó sísàlẹ̀. Ká wá mú iṣu ègbodò tá a ti bẹ́ gbogbo èpo rẹ̀ kúrò ká gé ká kóhun náà lé egbẹ̀gbẹ̀sì. Egbẹ̀gbẹ̀sì tó wá kú ìlàjì ń ká wá ṣẹ̀ tún kó lé iṣu ń. Ẹ má bomi sí. Ká má bomi sí ká má bọ̀ kọ̀ọ̀kan sí. Ẹ gbé kaná wò. Ká gbé kaná. Yóò jiná bẹ́ẹ̀ ti fẹ́ ni. Yóò jiná tó bá wá jiná tán kọ́ bàbá mi. Ẹni ọba wù ní ẹ lè máa fún jẹ ń bẹ. Ògùn ejò lẹ́lẹ́yìn fẹ́ fún wa o. Ògùn ejò ni o. Ṣé mọ̀ pé ṣé tí ejò bá wá sáàyàn lásàárè lọ ṣe sùn yẹn láàfún ní sùn oúnjẹ ni àbá ṣe sùn kalẹ̀ sílé. Kọ́ má bàa san èèyàn. Kí ejò má bàa bùyàn sán ni kì í ṣe pé nígbà tó sáàyàn náà níyẹn bá ti jẹ sùn méjò bá rí yẹn yóò lanu kò ní lè pàdé. Pẹ̀lú ògùn Ọlọ́run. Tó túmọ̀ pé tá a bá fẹ́ sóògùn ejò ní ìsìkéjò má bàa ṣẹ́ wa òun ló wúlò fún kì í ṣe pé tẹ́jò bá sáàyàn láfi tọ́jú èèyàn ó yé mi báyìí bàbá mi. Ó túmọ̀ pé tá a bá ti wá ẹgbẹ̀gbẹ̀sì yín tá a bá ti fi ṣe sùn iṣu òun tá a bá ti ń fáwọn èèyàn jẹ ká má fòbí sí rárá yóò jiná fún rẹ̀. Iṣu òun láwa máa fún ẹni ẹgbẹ́ni tó bá ti jẹ́ bẹ́ẹ̀ tẹ́jò bá rí kò ní lè ṣe láíláí. Ògùn ejò tó dájú ni ẹ̀sìn bàbá mi kò ní tẹ́bẹ̀ dákun sí àtúndì kan sí. Bóyá ògùn orí fífọ́ tẹ̀sán òun náà ní àbọ̀ ògùn nínú. Tó bá jẹ́ pé erí fífọ́ bá ní. Tó bá jẹ́ orí fífọ́ bá ní. Tètè pọ́nlá. Ká lọ wọ́ ètò pọ́nlá bí fagburu. Ẹ̀sìn ewé rẹ̀ pẹ̀lú kankan rẹ̀ tí máa mú. Ewé rẹ̀ àti okùn rẹ̀. Àpọ̀ èèyàn wà mú ọṣẹ dúdú. Á wà mú ọṣẹ dúdú. Á bomi síbì kan. Á bomi síbì kan. Á wà mú ọṣẹ ní tá a bá fi síbi kankan ni. Á máa gbó báyìí. A jẹ́ pé ká gbó ewé ètìpọ́n láhùn. Ká fọṣẹ dúdú kó o. Ká wá kó síbì kan. Ká wá mú ọṣẹ òun. Ká máa gbó pẹ̀lú kankan rẹ̀ bí ìgbà tí èèyàn ń gbó. Ṣé mọ̀ pé yóò ní kankan ẹ̀pà tí rí tí máa fà kí ẹ̀bẹ́ yóò ṣèṣe pọ̀ nù. Èèyàn máa fi wọ erí báyìí. Ká wá fi fọ orí. Tó bá jẹ́ orí fífọ́. Bẹ́ẹ̀ ni. Ó gbọ́ dáadáa. Lágbára Ọlọ́run bá wí. Ẹ̀sìn bàbá mi àgbáyé adalẹ́ Olódùmarè ó jẹ́ ká rí yín pẹ́. Ẹ dákun ẹ bá ń tẹnu bọ́nú àyájọ́ tó gbóná dáadáa kẹ́ bá wa fi súre fáwọn olólùfẹ́ di Ìṣẹ́jú Ọlọ́run TV. Ọlọ́run ní jẹ́ ṣiṣẹ́. Àṣẹ. Ọlọ́run jẹ́ ṣiṣẹ́. Àṣẹ. Ẹ ní wọn fàyè sọ̀rọ̀ ó gbé. Àṣẹ. Gbogbo ibi tẹ́ ẹ máa lọ ẹ máa dẹ́rẹ́ ẹ máa bọ̀ ọ́rẹ́. Àṣẹ. Yóò máa rọrùn fún yín. Àṣẹ. Nǹkan tí dínà mọ́ ẹ̀dá tí èfi rọ́nà Ọlọ́run ní yóò ṣe déédéé yín. Àṣẹ. Àṣẹ. Gbogbo tíjà burú èyí tẹ́ rèé tẹ̀ nírí Ọlọ́run jẹ́ máa dá kọjá ní ọkùnrin ṣe déédéé kálukú yín bẹ́ẹ̀. Níbi tẹ́ ẹ wà náà ọ̀gá náà lọ́rọ̀ ọmọ ṣe yín bẹ́ẹ̀. Àṣẹ. Àṣẹ. Àbùkù níkàn yín. Àṣẹ. Àwọn aburú èèyàn tí máa bẹ láyé Ọlọ́run ní yóò wò yín wò kú. Àṣẹ. Ẹ máa rí ṣe lérí wọn ni. Àṣẹ. Ẹ máa rí ṣe lérí wọn ni. Àṣẹ. Ọmọ ti jẹ. Àṣẹ. Ẹ̀sìn bàbá mi àgbáyé adalẹ́ Olódùmarè ó jẹ́ ká rí yín pẹ́. Jẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ Ọlọ́run TV káàkiri orílẹ̀ àgbálá ayé. Èmi ọmọ yín àbúrò yín ọ̀rẹ́ yín olóyè Ọlọ́run Nurudeen Àgùrù náà ni. À ń dágbére fún yín lórí ètò lọ́jọ́ tòní. Kàkà kí Olódùmarè. Kò sí pèbí mọ́jẹ́ tí mi ẹ jẹ́ ká rí ilé. Ilé là ń lọ. Àgbẹ̀kẹ́ òrókòrókò kọ́ gbàgbé ilé. Ẹ jẹ́ ká rí ilé. Ilé là ń lọ. Àgbẹ̀kẹ́ òrókòrókò kọ́ gbàgbé ilé. Ǹjẹ́ títí gbàgbé rẹ̀ láti máa pàdé lórí ìkànnì yìí lèmi ọmọ yín àbúrò yín ọ̀rẹ́ yín olólùfẹ́ yín Ọlọ́run Nurudeen Àgùrù. Mo ń dágbére fún yín pé ká gbọ́ rere ká àdébọ̀ burú síra wa o ká pàdé láyọ̀ ká rà láyọ̀. Èmi máa kíra mi ni pé èmi lọmọ tẹ́lẹ̀ nǹkan ọmọ àbẹ̀jẹ̀ ọmọ àbẹ̀jẹ̀ sùn ọmọ olùkọ́ àjàgbọ̀n ọmọ olùkọ́ ọmọ èrè níjòmù ọmọ olùtọ́pọ̀ ọmọ olùtó jẹ ọmọ oríire tó sunkún àti ọmọ ajagun gbọ̀nà ìjòmù títí gbàgbé náà táwọn máa pàdé gbogbo lẹ́ẹ̀bá ń darúgbà fún panupọ̀ kẹ́ bá ń dágbére fún ọ pé ó dàbọ̀. Ẹ̀sìn bàbá mi. àìdàmọ̀rẹ́ péré ẹ̀yẹ oko yìí dáríjọ́ pàṣá orí àdé mọ̀dọ̀ gbirigidi akẹ́bí àdé mọ̀dọ̀ gbirigidi
mo di gbirigidi láyé mi ọmọ ṣubú alámọ̀ dàyí tí òkè igi kíkíkí tagbò kọ́kà sórí òṣèlè tí ń bẹ nílẹ̀ Ìbà ẹ̀mí máa jẹ́ ìfòníyòrò àjẹ́lẹ̀ Ìbà ẹ̀mí jẹ́ ìfòníyàṣẹ́mọ́ ológbòní tí ń bẹ nílẹ̀ Ìbà ẹ̀mí jẹ́ ìfèyíyàṣẹ́mọ́.